gbé lọ sí band A but àwọn ò pé tẹ́ bá mú bìlì dé iná iye tẹ́ iná tẹ́ nípa lò iná tí mo lè léyìí o and kẹ̀tẹ̀ tó tẹ̀ lóná ẹ ti lọ ra iná tẹ́ fẹ́ lò bóyá 10 units ni àbí 100 units ìdí tí gbogbo ètò ṣe wà lẹ́nu yẹn and nípa ti mítà yẹn kò ṣe pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ṣùgbọ́n a fẹ́ gbédégbé láìpẹ́ láì jìnnà gbogbo yẹn ló máa ní mítà tiwọn. Thank you, sir. All right, so why this policy and what's the problem does it solve for consumers and BCOS? All right, thank you. Now, the issue is this. The honest truth is that we are not very efficient in the way we use energy in Nigeria. There's always that tendency for waste. And that waste is because what is being used is not really being measured. So now, it's not as if it's a new policy, but it is being strengthened. Government is bringing new initiatives to support metering of customers so that everybody has an accurate idea of the energy they are consuming and they are paying for it accurately without it being that we are being cheated by the BCOS or they are shortchanging the BCOS. So what categories of consumers does this affect? Now, for metering, it's for every customer. But for the government-supported metering schemes, we are starting with the high-paying customers, those who don't have subsidies anymore, the Band A customers. And we're also moving to the Band B customers in Ibedc for now. With time, when we are done with those customers, we will come down to the lower bands, Band C, D, E. But for those customers who are in the lower bands and who feel, look, I don't want to wait for the free meters, you can also come forward and take advantage of the program we call MAP, where you provide the funds, you get metered, and the money you put down is refunded to you every month when you buy electricity over a 36-month period. Thank you. Ìlànà tí ẹ gbé kalẹ̀ yìí, ǹjẹ́ ó ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn tó ń lo ná? Bóyá wọ́n ti lo ná tán kan tó sanwó àwọn onípè àwọn ní bíù. Ṣé ebi ká ti alo náà àdẹ̀sanwó náà ni? Ṣé yàtọ̀ kan wà ń bẹ pẹ̀lú pé yẹn lo prepaid ni? Okay, ẹ ṣé gan. Ṣé rí ètò tá a fẹ́ gbé kalẹ̀ ni pé a ti rí pé àwọn tó máa tá a bá gbé bíìlì dé àwọn èèyàn máa ń jiyàn pé no bá a ṣe lọ́kọ́ lélẹ̀ and a tún wò pé àwọn èèyàn torí pé wọ́n ti kọ́kọ́ lo náà tán kó tó gbé bíìlì dé wọn kì í mọ bó ṣe ń lo náà sí so ìdí tí a fẹ́ fi jẹ́ kí wọ́n máa gba mítà nìyẹn and mítà ètò mítà tá a gbé kalẹ̀ yìí kò ṣe pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni but ìjọba ti wò pé ẹ wò aláti ràn yín lọ́wọ́ ẹ̀yin disco aláti ràn yín lọ́wọ́ pé a fẹ́ gbé mítà kalẹ̀ fún àwọn tó wà ní band A àwọn tó wà ní band A ni àwọn customers jẹ́ pé ìjọba ò kì í fowó kún owó náà tó ń san àwọn ló ń fi gbogbo àwọn ló ń san gbogbo yẹn fúnra wọn then àwọn tó wà ní band B náà àti ń gbé àwọn mítà yẹn dé fún wọn so tó bá ti gba mítà tó bá fẹ́ lo náà bó ṣe fẹ́ lo náà sí lọ́ máa ra náà sí àwọn kẹ̀dẹ̀ wọ́n á dẹ̀ máa wọ̀ pé ókè o báyìí mo ṣe lo náà sí kò ń ṣe pé ẹnìkankan ń ṣe nǹkan tó láti yí mi jẹ then fún àwọn tó wà ní band C. mo fẹ́ bẹ̀rẹ̀ pé sọ́kọ̀ kan àwọn ará àṣàlẹ̀. àwọn band C àwọn band D àwọn band tó pé díẹ̀díẹ̀ là ń mú bọ̀ so bó tí àwọn ìbáwò pé mi ò fẹ́ dúró títí di ìgbà tẹ́ máa gbé mítà dé mo fẹ́ gba mítà lọ nísinsìnyí so ẹ lè wá lo ètò tá à ń pè ní map ìtumọ̀ yẹn ni pé ẹ máa gbówó kalẹ̀ kò ṣe pé ra mítà ni o ẹ gbówó kalẹ̀ ni láti yálé iṣẹ́ yín pé láti ọ̀bẹ́ ni tó bá ti gba mítà owó tó fi gba mítà yẹn wọ́n máa san padà fún wọn lóṣooṣù bó ṣe ń ra ná. So when will this new policy take effect and how will consumers pay under the consumption payment as you consume policy regarding prepaid meters? Actually, it's on. You vend before you can even have access to electricity. That's why it's a prepayment system. Now, the new emphasis that is being brought is just to really educate and enlighten people. Because we found out that a lot of people actually misunderstand how it works. And, well, we can't blame them because it is what has been in play for decades. So there is a change now. We are simply saying, look, for the system to be more efficient, we need to have people knowing what they are consuming and paying for what they are consuming because unfortunately at times, most of the time, people don't usually pay up their bills after usage. So with the new system that we're emphasizing by increasing the number of meters, prepaid meters in the market, we know that it's going to be a more efficient system and people will see improved services. Thanks. Pẹ̀lú ìlànà tẹ́ ṣàlàkalẹ̀ yìí, ṣé a lè sọ wípé
iná ẹ̀lẹ́ntíríkì yóò tún sún ìsọwọ́ ṣiṣẹ́ yín á tún sún sọ́wọ́ wájú síbí tí ó ṣe wípé a máa fẹ́ dá wàhálà lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ lọ́dọ̀ àwọn oníbàárà. ṣẹ́rí òótọ́ ọ̀rọ̀ tó wà lẹ́nu pé púpọ̀ gbà láti rí pé àwọn èèyàn tó bá pé ká lo náà tán ká tó sanwó púpọ̀ nù wọn kì í sanwó bó ṣe yẹ wọn kì í sanwó tó ṣe bá àwọn bíìlì wá fún wọn. tó bá amúbìlì wá amúbìlì 10,000 wọ́n á san 5,000 wọ́n á san 6,000 owó tó wà lọ́wọ́ wa nìyẹn o tó bá di oṣù tó ń bọ̀ bí gbèsè ṣe ń gba lọ sókè nìyẹn à ń tàbá rówó mú wọlé ó ń ba ilé iṣẹ́ jẹ́ so nǹkan tó bá ètò ọrọ̀ ajé ilé iṣẹ́ IBEDC. so nǹkan tó wá ṣẹlẹ̀ sí pé kẹ̀tẹ̀ tó lo ná ẹ ti rà iye tí agbára yín bá ká. bẹ́ẹ̀ni and nǹkan tó tọ́ ni pé àwọn èèyàn máa mójútó bó ṣe ń lo náà sí òun ṣe pé a jáde láàárọ̀ àtọ̀ fáànì lẹ̀ àtọ̀ náà lẹ̀ torí pé ohun tó ṣe àwọn gbọ́ nísìnyí wọ́n ti mọ̀ pé tá a bá tán lẹ̀ bá a bá dé lálẹ́ o unit ti lọ tán sínú òkùnkùn la máa wà so nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká délé agbára táwọn nǹkan tí iléeṣẹ́ IBEDC gbé wá fún wa lénìí ìpolówó ọjà náà làgúnmu à ń bọ̀ náà. Got your new prepaid meter? Like the Sweeto, to avoid service disruptions, learn how to vend on your new prepaid meter. You've already applied and gotten metered. One last step, vend on your new meter. Dear customer, congratulations on your new meter. Complete the process by purchasing your first electricity token to avoid service disruption. Visit any of our trusted channels on the screen and follow the steps to purchase your token. The payment, you'll get a 20-digit token. Keep it handy. Next, you'll load it on your meter. Enter the token on your meter keypad. Type all 20 digits carefully. Then press enter. Your units will load right away. Vend regularly and stay in control of your power. Having difficulty vending? Contact customer care via the channels on your screen. IBEDC Distributor Power, changing lives. Hey, welcome back. It's still IBEDC Light Up Molede right here on BCOS television. And we are with Mr. Jude Egwabo, who is the regional head for IBEDC Oyo. Thank you very much for coming once again. Thank you. All right, so let's proceed. Now, we know that IBEDC has been talking about accumulated debt over time. So how will this policy affect those who owe? All right, thank you very much. It's a simple thing. What's there is, once your meter has been installed, whatever debt you have on your postpaid account, we expect you actually to clear your debts. But a lot of people come out and say, oh, the debts are much, we can't clear it at once. So we'll enter in negotiation with you. Can you pay in 3 months? Can you pay in 6 months? Because we really need to bring in this money to improve the services. ṣé mọ̀ pé lẹ́ẹ̀kan tá à ń sọ̀rọ̀ ẹni tí àwọn oníbàárà bá ra iná bíi pé tó bá ra mítà bíi pé wọ́n ya yín lówó ni pẹ̀lú ìlànà tuntun tí iléeṣẹ́ IBEDC gùn léyìí àwọn tó jẹ gbèsè sílẹ̀ ṣé ẹ fojú fò dání àbí báwo náà ṣe àǹfààní san díẹ̀díẹ̀ wà torí pé nígbà míì tí ẹ bá jẹ gbèsè wà lọ́pọ̀ òun máa fẹ́ gba mítà mo ti rí pé ọ̀gbẹ́ni Àìná Williams wọ́n ti sọ lórí ètò yìí nígbà kan pé kò sí wàhálà pé tó fẹ́ gba mítà yóò máa san gbèsè o bóun ó ṣe tájẹ́ pé á rọ̀ wọ́n lọ́rùn. Okay, bẹ́ẹ̀ ṣe. tọ́lọ̀ mi lè bí mítà yẹn tó ní tiẹ̀ lọ́nà gan-an. ṣe gan ṣe rí nípa ọ̀rọ̀ gbèsè yìí ẹni bá gba mítà á gbé gbèsè yẹn sórí mítà ṣùgbọ́n a ti kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ náà pé ok ẹ jọ̀ọ́ gbèsè tẹ́ ẹ jẹ wáyé o owó tó wà lẹ́yìn a nídìí láti fi ṣe nǹkan tá a fi ń ṣe fáwọn èèyàn so ẹ lè wò pé ok o ṣé bí oṣù mẹ́ta lè máa fi san àbí oṣù mẹ́jọ lè fẹ́ fi san ìgbà tó bá sọ pé ó máa gbà wọn tó àwọn míì kan sọ pé ok o ẹyí gbèsè tó wà níbẹ̀ màá sọ lẹ́ǹkan náà so tó bá ti gbé gbèsè yẹn sórí mítà ẹ lọ raná tó máa fi yọ gbèsè yẹn kúrò lórí mítà but gbogbo gbèsè yẹn àkànṣe pé àfẹ́ dáríjì yìí but à ń láti gbá òun yẹn láti fi jẹ́ kí ilé iṣẹ́ IBEDC máa tẹ̀síwájú. ó jẹ́ sí pé àsọgún mọ́ máa jọ wà láàrin yín nígbà tí wọ́n fẹ́ jọ ṣèpàdé papọ̀ gbèsè tẹ́ jẹ́ lẹ̀ bá ti ṣe lélẹ́yìí o. Okay, so there was this news story, such about IBEDC raising alarm over vandalism and says 5 lives lost in 3 years. What's the situation report on vandalism right now? To be honest, it's a major issue. The rate of vandalism is alarming, it's disturbing, and it's painful because at times we find repeat acts of vandalism on the same infrastructure. There are certain communities that their transformers have been vandalized, like in this year, 2026,
At least I know a community that their transformer is vandalized 3 times. So we usually tell people, look, it's definitely relatively an insider's job. They usually say, oh, maybe it's IBC staff. We'll say, look, the people seem to know your movement around the area. They seem to know when it's convenient for them to strike. So we're appealing to our customers, we're appealing to consumers. Please, it's a joint effort that is needed. Like they always say, security is everybody's business. Let's try to make sure the environment around these transformers are in order so that you can easily see. And at times we advise if you can install security lights, or some people now install security cameras because the pains will be shared by all. So we also want to appeal, let's join hands together to combat vandalism. Wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, ó ṣeé ṣe kí olódodo kó bá wọn jẹ́ ń bẹ̀. Lẹ́nu lọ́lọ́ ni iléeṣẹ́ Ibedc làkọsílẹ̀ kan gbé jáde pé wọ́n kọminú sí bí ọ̀nà tí àwọn ọ̀bàyéjẹ́ ṣe ń ba ohun èròjà iná ẹ̀lẹ́tíríkì jẹ́. Nípa láàrin ọdún mẹ́ta sẹ́yìn, ó ti tó bí ẹ̀mí tó ti lọ, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti lọ lórí wípé à ń ba nǹkan iná ẹ̀lẹ́tíríkì jẹ́. Àwọn owó níléeṣẹ́ Ibedc wá ń gbà láti dẹ́kun àwọn ìwà ọ̀bàyéjẹ́ yìí, láti lè jẹ́ káwọn èèyàn agbègbè tí wọ́n bá léeṣẹ́ Ibedc dòwò papọ̀ wípé dúkìá àwọn ni. Ẹ ṣé gan. Ṣé rí nípa àwọn tó máa ń wà láti lọ máa ba nǹkan Ibedc jẹ́, àwọn tó máa ń jí nǹkan gbé ń bẹ̀. Èmi máa ń sọ pé tí àwọn àlùfáà bá ti ṣe wàásù, àwọn pásítọ̀ ti wàásù táwọn èèyàn ò gbọ́, so kí làá fẹ́ wá sọ tó máa fi gbọ́. Ìyá lè gbẹnu tí náà sọ̀rọ̀ fún wọn. Nǹkan tó ti wà lọ́kàn wọn ni, ṣùgbọ́n à ń bẹ àwọn ará àdúgbò pé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa mójútó àwọn irin iṣẹ́ wa bíi ti transformer àti àwọn òpó àti wáyà, torí pé àwọn kan wà jẹ́ pé àwọn nínú ibi wọn ò sì ro ti ẹlòmíràn, nǹkan tó fẹ́ pasápò lọ́ ń rò. Àwọn pé àìmọye wọn tó ké ẹ̀mí ti lọ nígbà tó ń ṣe rẹ̀, tí wọ́n gbé àwọn rò pé kò sí nọ́mbẹ̀, bọ́ àwọn rò pé ẹ jọ̀ọ́ lójijì ni ó dé bá wọn bẹ̀, ó dẹ̀ gbẹ̀mí lọ. So bọ̀ àwọn sọ pé àwọn ará àdúgbò kọjọ àgàgà lọ́wọ́ alẹ́ àti lọ́wọ́ àárọ̀ kùtùkùtù kọ́ máa wo bọ́ ṣe máa mójútó tó máa ní àwọn ọlọ́dẹ kọ́ sọ fún wọn pé ẹ jọ̀ọ́ ẹ máa tọ́ torchlight síbẹ̀ o abẹ́ rìn débẹ̀ kẹ́ ẹ máa wò tó pé a máa rí pé ìgbà míì ládùúgbò kan wọ́n máa padà wá wọ́n máa tó bá ti jí nǹkan gbélé ní tó bá tún ṣe bóyá bí wọ́n á tún padà síbẹ̀. ẹ wọ́n ní kékeré lọ́wọ́ àlejò púpọ̀ lọ́wọ́ onílé irú àwọn àgbègbè tí nǹkan yìí ti ń ṣẹlẹ̀ kí lẹ rò pé yẹ káwọn ará àdúgbò bẹ́ẹ̀ ṣe. A máa ń sọ fún wọn pé kọ́ jọ tó bá ní àwọn ọlọ́dẹ wọ́n lè máa sọ wọn pé kọ́ máa fojú mọ́dún bẹ́ẹ̀ náà pé òkè tá a bá ń rìn kiri o ẹjẹ́ àtọ́ torchlight síbẹ̀, àwọn míì wọ́n ti gbé kámẹ́rà síbẹ̀, àwọn míì wọ́n ti gbé street light pé tó bá rí ẹnì kankan tó wà ń bẹ̀ o wọ́n á mọ̀ pé kò ń ṣe òṣìṣẹ́ Ibedc ló máa wá lóru pé òun fẹ́ wá ṣe nǹkan bẹ́ẹ̀. ẹ mọ̀ tí mo fi bẹ̀rẹ̀ pé tó bá mẹ́lò míì tó bá sọ wípé ó ja olè iná ẹ̀lẹ́tíríkì ládùúgbò tó bá fọ̀rọ̀ wá lẹ́nu wò tó fọwọ́ òfin gbé tán a máa ní ohun tí wà ń bẹ̀ láti bí ọ̀sẹ̀ kan, ilé àkọ́gbé kan ilé àkọ́kù kan tí wọ́n kọ́ tán ibẹ̀ lòun lọ ń dọ́gbọ́n sùn láti bí ọ̀sẹ̀ kan kó lè mọ ojúlé jà àdúgbò yẹn. ṣé irú àwọn àdúgbò yẹn ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ tán gbàdúgbò ṣáà lè sọ wípé ìwà kò kàn mí olófẹ́ máa wọ́pọ̀ jù. Ẹ ṣé gan, ara nǹkan tó máa ń fà á nìyẹn. Àwakọ́lá ní irinṣẹ́ Ibedc ni, ṣùgbọ́n a mọ̀ pé tó bá bá nǹkan jẹ́ gbogbo wa ló máa kàn, and a máa ń bẹ̀ wọ́n pé ó lè pẹ́ wá díẹ̀ ká tó wá tún ṣe. Fúngbà yẹn àkómọ̀ bó ṣe máa rí, ẹni tí ò bá níná lé ó mọ bó ṣe máa ń yàn lára. So àwọn ń bẹ̀ pé ẹ jọ̀ọ́ ẹ bá máa mójútó àwọn kìíní. Tẹ bá rẹ́nì kankan tó débẹ̀ tí ò kí ń ṣe òṣìṣẹ́ Ibedc àbí tó bá ń ṣe nǹkan tí ò bá ẹ lára mu, ẹ lè pa lórí aago pé ẹ jọ̀ọ́ o arákùnrin tá a bá ń bẹ̀ jẹ́ òṣìṣẹ́ Ibedc jọ wọ́n lẹ́tọ̀ọ́ láti débẹ̀. Recently, some consumers complained about getting lower electricity units right after vending. So how would you explain that situation? All right, thank you. We apologize if they were missed out in the communication. Like I said earlier, we are improving our services, and the destination is everybody will end on band A, meaning that electricity will be available a minimum of 20 hours for everybody. It's not there now, but it's getting there. So some people were moved, services had improved, and the system had been changed. Probably they were missed out, and that's why we also appeal to our customers. Some people have not given us their valid phone numbers. We send out SMS, we send out emails, but because we don't have your correct email address or your phone numbers, you get missed out.
because there's always a communication that please, this particular area is now band A. So when you go expecting to get a certain amount of units when you vend, you see that you are getting less. That's because the services has changed and the pricing has also changed. Okay. lẹ́nu ọjọ́ mẹ́ta ẹni àwọn oníbàárà kan ń ké gbàjarè tán ní à táwọn bá ti lọ ra iná sórí mítà àwọn ọ̀tọ̀ níye táwọn ń gbà tẹ́lẹ̀ àdínkù ti dé bá kí ló fa eléyìí àti pé tí ẹ bá fẹ́ mú àwọn èèyàn láti pele báǹdì kan sí míì ṣe máa ń bù wọ́n gbọ́ ṣe máa ń jẹ́ kọ́ mọ̀. Ẹ ṣé gan, a máa ń jẹ́ káwọn èèyàn wa mọ̀ àfihàn fẹ́ kọ́kọ́ pé ẹjọ́ ẹ má bínú fún àwọn tó yẹ pé ìkéde tá a gbé jáde kò dọ́dọ̀ wọn àjọyọ̀ àmì àṣọ ìdí tá a fi ń ṣe enuration tá à ń ṣe nìyẹn pé ẹjọ́ fóònù nọ́mbà yín ẹ̀rọ abánisọ̀rọ̀ yín fóònù nọ́mbà tẹ́ ẹ̀ ń lò email yín gangan ẹ má fún wa ní fóònù nọ́mbà landlord ẹni tó nílé ẹ má fún wa ní email ẹni tó nílé ẹ̀yin lẹ́ ń gbé ń bẹ̀ ẹ̀yin lẹ́ ń lo náà wa ẹ ti sọ àti tá a bá ti fẹ́ ṣe nǹkan kan tá a bá kéde pé a send sms àbí a send email ẹ máa rí so fún àwọn tó jẹ́ pé wọ́n rí pé a lọ ra náà unity change nǹkan tó máa fà á ni pé bóyá service àti gbé débẹ̀ ó ti yàtọ̀ bẹ́ẹ̀ àìwá ní band D tẹ́lẹ̀ o àti mú yín lọ sí band B àti mú yín lọ sí band A so torí pé service wa ti change iye iná tá à ń gbé débẹ̀ ti change ibi a ṣe ń taná sí náà ló máa change so but nǹkan táwọn pé a máa ń kéde fáwọn èèyàn wa pé báńdì o ó ti change níbí but torí pé wà ní phone number. láwọn àdúgbò báyìí báyìí o. but tí a bá ní the correct phone number bóyá ẹ ti change line yín àbí bóyá ẹ lọ fi line contractor gbà tẹ̀ ń gba mítà number contractor ló wà bẹ́ẹ̀ òun ló máa gba sms tá a máa send jáde so enumeration tá à ń ṣe lọ́wọ́ yìí ẹ jọ àwọn oníṣiṣẹ́ àwọn òṣìṣẹ́ Ibedc tó bá dọ̀dọ̀ yín ẹ make sure pé email address àti phone number tẹ̀ ń lò ẹ fún wọn. ó dáa ṣé oníbàárà lè wá sí iléeṣẹ́ yín kọ́kọ́ rò pé àmọ́ wá fi fóònù nọ́mbà mi tuntun lẹ̀ ni o. bẹ́ẹ̀ni ó ṣeé ṣe tẹ́ ẹ bá rí wọn ẹ lè wá sí ilé ibiṣẹ́ àkọ́kọ́ kẹsàn pé ó yẹ jọ gbogbo details ni mo fẹ́ change ẹ̀ phone number email so that tí nǹkan kan máa ń ṣe tẹ́ bá fẹ́ kéde sí àwọn customer yín ẹ máa ní nọ́mbà mi láti fi kéde sí mi náà. ó dáa ẹ ṣeun. Okay, so what happens to, bonus units, government subsidies under this new drive? All right. The government is actually planning things. I won't want to preempt the government because we don't know the full details of what they are planning, but the government is also still planning to take off the subsidy as it is right now and introduce new schemes. But part of what we will need for this is BVN. Your BVN is your unique identifier that identifies you as an individual. So in the course of the enumeration, part of the information we need from our customers is the BVN, so that when all these government plans are coming to pass, people will not be left out. So we appeal to our customers, provide the information requested of you by our staff when they come to meet you, so that we can have your updated information and you can partake in any of the policies and schemes that will come to play in the nearest future. ẹ ṣeun pẹ̀lú ẹni tí ó ń lọ káàkiri pẹ̀lú àwọn oníbàárà yín nísìn ǹjẹ́ èrè kankan ti ẹ̀wà tó oníbàárà lè jẹ́ ń bẹ̀ pé dà bí gbà pé wọ́n fẹ́ máa wò wá o ṣé oníbàárà tó tọ́ ni wá tó bá yá yára nílé lánàá tọwọ́ iléeṣẹ́ Ibedc tàbí ìjọba àpapọ̀ gan kí ni táwọn oníbàárà máa fi sílẹ̀ tó fi jẹ́ pé tí nǹkan tó bá ń bọ̀ lọ́jọ́ iwájú kò ní fò wọ́n rù. ok ṣé gan gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ ọ̀rọ̀ ìjọba máa fowó kún owó náà ìjọba fẹ́ mú kúrò bọ́tí mú kúrò díẹ̀díẹ̀ ṣùgbọ́n wọ́n ní àwọn ètò kan tó fẹ́ gbé kalẹ̀. lórí ọ̀nà ẹlẹ́tíríkì náà. bẹ́ẹ̀ ni so nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé a ní láti mọ àwọn oníbàárà wa a ní láti ìdí tá a fi ń sọ pé information tá à ń ṣe yìí o pé a fẹ́ fi mọ àwọn èèyàn wa a ní the phone number a ní the email address a ní the BVN torí pé BVN jẹ́ nǹkan tó yẹ pé ó fi yà wá sọ́tọ̀ BVN èèyàn méjì ò lè jẹ́ papọ̀ náà ìgbà míì so tí àwọn èèyàn bá ti dọ́dọ̀ yín à ń bẹ̀ yín pé ẹ jọ̀ọ́ tó bá ti béèrè information tó bá need ẹ fún ọ ní information yẹn bó ṣe yẹ ẹ má lọ rò ó pé ìmọ̀ nǹkan tó fẹ́ fi ṣe o ẹ jẹ́ nǹkan tọ̀ wọ́n kí n fún ọ nǹkan tó wà hùn tẹ bá ṣe bẹ́ẹ̀ tí ìjọba bá ti gbé àwọn ètò wọn kalẹ̀ láti máa fún àwọn customer léèrè kọ̀ọ̀kan kò ní dọ́dún wọn yín o kò ní dọ́dún yín kẹ máa àwọn oníbàárà náà ti gbọ́ ọjọ́ ti lọ adúpẹ́ lọ́wọ́ àlejò wa ó yá kí wọn ká mọ̀ Thank you lọlé. very much, Mr. Jude Ngobo, for coming on the show. We appreciate you as always. thank you though. Okay, he's the regional head, Ibedc Oyo, and we've been discussing everything that has to do with the new drive, policy on PPM. Of course, we'll be seeing you next week, Thursday, exactly 10 a.m. It's still the rainy season. Make sure you stay away from wet appliances and, of course, electricity infrastructure. Until next time, I remain Ido Shekuni.
Pay your bills and stay safe. ẹ jẹ́ ká rí dájú pé à ń sanwó náà wà déédéé. Hallelujah Abọ́dúnrìn lórúkọ mi, ó dọjọ́ mẹ́jọ ìní. The FIFA World Cup 2026